gbogbo ọmọ mùsùlùmí ẹja kè sára o láti fi pé tuntun kadé ó lè ti wá tipẹ́ o ṣùgbọ́n ṣẹ̀ṣẹ̀ gbajúmọ̀ ni àwọn group of people kan àwọn àjọ kan tuntun àwọn èèyàn kan tuntun wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wọ́n ní àjò tàwọn báyìí ẹ̀mí làwọn ń dìlì pẹ̀lú. Here is the quick follow-up on the topic we've been treating regarding RMQK. Please, if you haven't watched the first part of the video, please go and watch it and try to understand what and where I am dragging the issue to, how I want us to use our common sense and the number 6 to solve this problem of what they call RMQK that is creating problems for the Muslims in the Southwest. Here I will present to you an alpha that claimed to have been a member of that RMQK before. He told us in this video that he happens to be an insider that knows the operation of what they do in this new group. I would like us to listen to what he has to say, his explanation, so that we have better understanding of the modus operandi and the purpose and the reason these people put themselves together, calling themselves RMQK. In the first part of this video, I've elaborated on what they meant by RMQK. I've elaborated a lot, and I've played you a lot of videos to convince you or to let you know more about the subject. But I would also like you to listen to this alpha, what he has to say. Pardon me. The video is in Yoruba language. I think we all understand Yoruba because this affects the Yoruba Muslims particularly. But if you're also not a Yoruba Muslim, you are a Muslim with, from the east or from the north, please research more on what these people are arguing over. It is your religion. It is the religion of Allah. And if you're a Muslim and a true believer, take interest in this before they spread it to your own side as well. The RMQK, the group that believes in Ruhu, the group that believes in spiritualism, the group that believes in the worshipping of soul, of ghosts, of spirits. So rather than worshipping Allah subhanahu wa ta'ala, so you research more before they come and put this in your front, and you have to live your authentic Islamic religion, because the members will convince you, the class of people will convince you, their speeches. Remember, Allah talk about speech and speeches in the Quran, that when they speak, you will be carried away by their intelligence. Remember, Shaitan also speaks like that. Be careful about their caliber. Be careful about what they say they have as in wealth. Be careful about what they, because these people, will be, are very prepared to confuse what confuse you and move you away from Allah subhanahu wa ta'ala. And that is the work of Shaitan. That was the promise Allah subhanahu wa ta'ala. So it is up to us to stand up and hold fast to the religion of Allah. Hold fast tightly and don't get the rope broken for your own side. We are all waiting to see the end of this RMQK, what they stand for. We are waiting. It doesn't last long, but the destruction they're going to cause, if this fester too much, if we don't call ourselves to order, it will be too much. Happy viewing. Ọ̀tọ̀ ni mo gbọ́, ọ̀tọ̀ ni tó sojú èèyàn. In tó bá gbọ́ lẹ́nu wa nípa àwọn RMQK confirm ni. Nítorí pé ń ta mọ̀ gangan là ń sọ yìí nípa wọn. A sì dọ́dọ̀ àwọn tó jẹ́rú àsáhù ulama yìí, àwọn àgbàlagbà afá wọn, àbí àwọn council of juhala yìí, àwọn aláìmọ̀kan òpònú àgbàlagbà wọn, a dọ́dọ̀ wọn, a disguise lọ, a dẹ̀ ṣe istifsaru pẹ̀lú wọn, a ṣe bígbà tó pa ń bẹ lára wọn ni, nítorí pé ma lam ya'rif mashrabana la yafham kalamana. Bọ́ọ̀ bá súnmọ́ wọn, o ò lè mọ ọ̀rọ̀ wọn. Bọ́ọ̀ bá ń ka ọ̀rọ̀ àwọn tá ń wí yìí lérí social media, ọmọ wò pé sójú báyìí náà lọ ni. Tèbí àwọn ará kàyà yìlú náà wọ́n ń pè, tèbí mọ́ríkà kàyà yìlú náà ni.
ní tí wọ́n ń tọ́jú àkídà wọn ọlágbára jù báyẹn lọ o. Àgbákò ni àwọn tá à ń wí yìí láwọn jẹ̀mọ́ àgbákò tó ṣẹ̀ṣẹ̀ dé yìí àwọn RMQK mùsíbà ni wọ́n ti gbogbo ayé gbọ́dọ̀ sá fún. bọ́ ọ bá rí wọn bá ń gbọ̀ tún yọ báyìí kò sì kọ́ sá fún wọn nítorí pé wọ́n ṣe ni Ọlọ́run kọ́dà wọ́n ṣe adùn kíbla tó o bá mọ àwọn àkídà wọn tí wọ́n gbé dání wọ́n ní àwọn àjẹ́ndà bíi 4 àbí 7 kan tí wọ́n ní. Àkọ́kọ́ ń bẹ̀ òun ni pé bọ́ ọ bá jọ ìwọ̀n tán wọ́n máa tàn wọ́ díẹ̀díẹ̀ ní tó bá mú ọjọ́ ìwọ̀n tán wọ́n wàá jó yí ọ ipe gbogbo tẹ́ ń pè ní àwọn tawhid akisamu tawhid yẹn aliwuluhiya ni rububiya ni asmawu asifati ni gbogbo ẹ̀ pátápátá wọn takò. Ìjọ kan ṣoṣo Ọlọ́run ó gbọ́dọ̀ ní ládìí ọkàn tó bá jẹ́ ìwọ̀n pé Ọlọ́run èso kan kí tẹ̀ níjọ́sí jẹ́ ọ̀kan ṣoṣo. Ùjúdù Ọlọ́run gan wọ́n gbà pé Ọlọ́run ò sí wọ́n gbà pé ayé yìí kàn wáyé ni kò sẹ́nìkan tí tó dáyé ká tó pé àpò Ọlọ́run bẹ̀. Uluhiya rububiya pé Ọlọ́run ní ń ṣèjẹ́ ẹ̀mú wa náà wọ́n gbà pé Ọlọ́run kankan kọ́ àwọn àlìjẹ̀nú tí wọ́n tó kó wọn papọ̀ yìí ní ń ṣèjẹ́ ẹ̀mú ipe ká jẹ ká mu àwọn èyí ní ń ṣe tọ́lọ́run sì sọ pé Allahu khaliqu kulli shay'in wa huwa ala kulli shay'in wakil. Wọ́n takò àlùkùránì wọn ò ní bìlífù ń pa àlùkùránì ẹni tí ọ̀tẹ̀ gbọ́ Ọlọ́run bá gbọ́ sóhun ní ọgbọ́rọ̀ Ọlọ́run bá gbọ́. Kọ́dà gbogbo àwọn tí à ń pè ní àwọn àríkánù ìmán tá a máa ń nì ìmánì billah ìmánì màláíkà birusul wọ́n takò. Lẹ́yìn ànábì Sùlẹ̀mánà nìkan tí wọ́n gbà láànábì wọn ò gba gbogbo àwọn ànábì Muhammad láànábì mọ́. Ẹ lè sọ fún gbogbo àwọn tó bá jẹ́ ìjọ wọn kí wọ́n challenge wa lérí tá à ń sọ yìí. Ìwọ ọmọ ìyá mi tó sì ń gbọ́ máa fẹ́ kọ́ ọ bá wa share rẹ̀ gan káwọn kọ́ kàn wọ́n kí wọ́n gbọ́ kí wọ́n mọ̀ pé àṣírí àwọn ti tú. Nítorí pé bá ti máa ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni o àwọn náà fẹ́ ní dáúlà ni o wọ́n fẹ́ ní dáúlà mustaqilla táwọn náà gbàlú gbogbo ìlú ayé wọn ti ń dé láti India wọn ti bẹ̀rẹ̀ wọ́n wá ń jáde káàkiri láwọn ìlú mi wọ́n ń lé wọn bẹ́ẹ̀ ẹ̀yin ẹ̀ kúrò nílùú tẹ̀wá yìí náà ẹ̀ kúrò Nàìjíríà Madina tẹ̀wá yìí ìlú lọ́n tẹ̀ kó àyí ẹ̀ kúrò ń bẹ́ẹ̀ nítorí pé báwọn àwọn tá a lè fi wọ́n jọ táwọn náà bẹ̀rẹ̀ lánàá bẹ́ẹ̀ àwọn bàtìníyà ni àwọn bàtìníyà tó já sí pé Hasan ibn Sabah òun lọ̀gá wọn tíbnà àtọ́sí lọ́ọ́ dálẹ̀ Ìmáàmù Gazali àtàwọn àfẹ́ẹ̀sìn lásìkò yẹn àwọn ni wọ́n dìde tó bá lọ lè katira Ìmáàmù Gazali tí ń ṣe fàdọ́hìhù bàtìníyà Ìmáàmù Gazali tó kógun tì wọ́n pé kí ni ń jẹ́ bẹ́ẹ̀ torí wọ́n ń fìtínà gbogbo tí ń jẹ́ súnà lásìkò gbà náà bẹ́ẹ̀ náà àwọn náà fẹ́ ní dáúlà ọlá àwọn àáfàá tó dìde sí wọn ó jẹ́ kí wọ́n kú ẹnìkan ọ̀gbọ́n wọn àwọn àáfàá náà gbọ́dọ̀ dákẹ́ lérí àwọn eléyìí o nítorí pé wọ́n le gan àkídà wọn sì le gan wọn èé ṣe mùsùlùmí mọ́ bí wọn náà bá gbọ́ ọ̀kan nínú àwọn ọ̀gá wọn tó sọ ọ sọ tí gbogbo wa náà gbọ́ báyìí ó ní kò sí ẹ̀rí kan tó lè fi rinlẹ̀ fún wa pé Ọlọ́run bẹ bẹ́ẹ̀ ni kò sì sẹ́rí kan tó lè fi rinlẹ̀ fún wa pé kò sọ́lọ́run ó wá ní àmọ́ nínú ẹ̀sìn tòun o tóun gbàgbọ́ òun gbà pé kò sọ́lọ́run ó gbà pé kò sí kíni kò sọ́lọ́run ẹni àwọn pè lọ́lọ́run òun náà làwọn RMQK yìí àwọn ọkọ̀ yìí àwọn kíní kan ni tí wọ́n fi di ọkọ̀ àwọn àlìjẹ̀nú wọn ní ráúkà yá ìlú màríkàkà yá ìlú káúkà yá ìlú káṣfà yá ìlú àwọn ọkọ̀ mẹ́rẹ̀ẹ̀rin yìí wọ́n fi ọkọ̀ yìí dé tó já sí pé ń bẹ nínú wọn gan nígbà tí ń ròyìn àwọn ọkọ̀ yìí fún wa àwa sọ fún un pé ṣé bẹ́ẹ̀ sì mọ̀ pé kò sẹ́nìkan tí ó lu àlìjẹ̀nú tálìjẹ̀nú náà ní padà lò padà ó lẹ́ni tí ó mọ̀ ẹ̀wọ̀n rẹ̀ nu ó láwọn mọ̀ dáadáa àti pé bálìjẹ̀nú ọba tẹ̀ ya wèrè kò ní ya wèrè sọ́dọ̀ àwọn táwọn lu àlìjẹ̀nú fún àlùmọ́rísàlù ilé ẹni tó gbọ́ tó bá lọ lè bá wọn tó sunkún ọmọ lọ sọ́dọ̀ wọn tó bá sunkún ọmọ lọ sọ́dọ̀ wọn tán wá ṣe àdúrà fún ọ tó sì bímọ lóòótọ́ ìjọ tó bá padà ya àlìjẹ̀nú náà padà béèrè nǹkan míì lọ́dọ̀ rẹ̀ sọ pé àlìjẹ̀nú èèfúnni lọ́mọ ẹran ẹ̀sìn kọ́mọ gbòdìdì ọmọ lọ́dọ̀ yẹn kọ́dà àwọn tí wọ́n láwọn ń lọbẹ̀ lé wá ìwòsàn yìí tẹ́lẹ̀ débẹ̀ rí ìwòsàn ẹ̀ ń gbádùn báyìí ní ẹ̀ padà sáré kẹ́ ẹ̀ tó kú ni torí àlìjẹ̀nú ń bọ̀ wá bá rí fẹ́ǹsì padà ẹ̀ mọ lọ mo lè béèrè owó kọ́dà yìí tí ìdélé tí mo ti lówó kọ́dà yìí tí ìdélé tí mo fi nígbà ó ti lówó lóòótọ́ òun sínú lọ́wọ́ nù òun bọ̀ wá gbàgbé owó tó ní nì àwọn eléyìí òfúnni lọ́mọ ẹran sìn gbòdìdì ọmọ lọ́wọ́ ẹni ni kèé ṣèjọ kankan wọn ò sí nínú ìjọ ànábì mọ́ bọ́ọ̀ bá kan wò wọ́n lérí social media ó lè mọ bọ́n ti ya wèrè tó ọkàn máa gbọ́ pé àwọn náà kírun irun tí wọ́n yàtọ̀ sí tiwa o wọn ò gbàlù kúránì tiwa gbọ́ o
wọn ò sì gbà pálíkì àmọ̀ kankan bẹ torí àwọn bàtìníyà tá à ń sọ yìí náà bẹ́ẹ̀ náà ni àwọn náà ti rí gbogbo àwọn tàkálìwù ṣẹ̀ríyà pátápátá àwọn náà gbà ìrun kágbàwẹ̀ káyọ zàká kò sí nínú kíní wọn àmọ́ wọn ò níbi síta àwọn eléyìí ya wèrè débi pé làwọn fi ń wí tiwọn síta àyà kà wọ́n nǹkan ti bàjẹ́ ayé gan ti dàrú gan báyọ̀ bá dàrú ni tó bá já sí pé ayé wà bó ṣe yọkọ́ wà ni wọ́n ti jáde yọ ọká máa kú wọn kálukú ọmọ lẹ̀ wọ́n lóko nítorí wọn èé sí èèyàn ìjọba fún rẹ̀ gbà wọ́n láyè láti pé káwọn náà àwọn fẹ́ ní CAC àwọn náà fẹ́ dádùn pé ẹ̀ńtẹ́ ẹgbẹ́ wa yọ̀ dá gbogbo àwa tá a bá jẹ́ mùsùlùmí ẹ má jẹ́ adákẹ́ o láwọn àfa o nítorí pé aburú tó pọ̀ jù ń bẹ ni pé àwọn àfa gangan ló tún pọ̀ lọ́dọ̀ wọn àwọn ọmọ wa ẹja kì wọ́n lọ kò sí ẹni tí ó dé bẹ́ẹ̀ tí ò ní ntọ́ bá lọ ó kéré àwọn tí ń bá nǹkan lọ síbẹ̀ tọ́rọ̀ wọn ò yanjú nítorí pé àwọn àlìjẹnú tí wọ́n pè yí lágbá lè béèrè lọ́dọ̀ gbogbo àwọn tí ń lo àlìjẹnú láyé tí wọ́n mọ̀ ń pẹ̀ wọ́n ní tọ́ bá mú ìwé báyìí tọ́ bá láàtì ìwé kalẹ̀ sínú ìwé tọ́ bá kàn rọra kókó àlìjẹnú yẹn síbẹ̀ bóyá ọkọ̀ rọ́ kàyá ìlú àbí mọ́ríkà kàyá ìlú àbí káṣífà kàyá ìlú lọ́ bá kọ sínú ìwé lásán tí pé rúhù wọn ò dé àlìjẹnú wọn ò dé ká tó pé àwọn tán tún ti wá múlẹ̀ pẹ̀lú wọn ní àwọ̀ kẹ̀dọ́dọ̀ wọn ni àlìjẹnú làwọn ó pé nǹkan bá máa ṣe òwò wa ò pé àwọn ọlọ́run bẹ lọ́dọ̀ wọn ẹ wò kán náà tó jáde lórí social media ó lẹ́yìn àfa wa ẹ bá kéjù bẹ́ẹ̀ lọ ní táwọn ó ṣe táfi kú ni bó o bẹ́ẹ̀ ṣe léyìí kú o kúkú gèfèrí nù ọlọ́run mọ́sà sọ wa kúrò lọ́wọ́ gbogbo wọn o ọlọ́run kọ́ mọ̀ sá là wá ń bẹ̀ kó o láàánú Muhammad níwájú ọlọ́run ìwọ ọmọ ìyá mi lákọ̀ọ́dún náà sàdúkà yín kọ̀bílítà náà ṣe hàtì fanusuhu akila agla ma yubahu wa yuhabu kéwú tá a kọ́ ń lé kéwú ṣé wàá lì mí lónìí nù àbá ọ̀sásùwà Jami Dr. Jami ọlọ́run sàṣàlékún dáadáa ó ní èdè yìí tá à ń sọ fún ọ yìí wáàsí ni wáàsí yìí sì ni òun lọ́ọ̀ lè ọ̀dà bí owó tíyàn kà lè gbòyàn ó kéré ẹni tí ó bọ̀ sòdodo o ẹ̀yin tẹ́ ti jọ ìwọ̀n òdodo ọ̀rọ̀ làyí tá à ń sọ fún yìí tẹ́ bá lè gbà á ẹ yóò sì lóore fún yín láyé àtàlìkíyàmá àtàwọn ọmọ wa ọlọ́run má jẹ́ á sọnù ọlọ́run má jẹ́ á ṣòfò torí àwọn tó wà ń bẹ̀ ti ṣòfò ọlọ́run sábà dá wọn padà ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Now that you've watched the video, please don't forget to put your concern, your comment in the comment section. If you are for RMQK, if you are their members, if you want to dispute everything this man has just said in this video, please go to the comment section, write something down there, and let us rub minds. With the little I know about Islam, I will be able to, stand up and tell you, maybe you're going to lecture me more, or maybe I'm going to lecture you more. We're going to ask ourselves a series of questions in there. So please go down there and let us talk. But don't forget to subscribe, share, and like. Put on your notification button, and God bless you as you do. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Peace and blessing of Allah be upon every Muslim and every Muslimah all around the world. Every mu'min and every mu'minat all around the world. Bye for now.